Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Afọláṣadé lèmi jẹ́, ọmọ tí wọ́n lẹ́gbàá Aláké. Mo sì kí ń káàbọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ tòní. Lónìí, ohun tí a fẹ́ ṣe ni kíka ìwé ìtàn àròsọ àkọ́kọ́ ilẹ̀ Yorùbá. Ẹ máa bá mi ká lọ. Apá kìíní ìwé ìtàn àròsọ ìtàn ìgbésí ayé èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́gbẹ̀rún ọkọ láyé, tí ó kà báyìí wípé sí oníwèé ìròyìn akéde Èkó, ọ̀gbẹ́ni oníwèé ìròyìn mojúbà o, èmi yóò máa ṣọpẹ́ lọ́wọ́ rẹ títí ọjọ́ ayé mi yòókù bí ìwọ bá lè gbà mí láàyè lọ́sẹ̀ẹ̀sẹ̀ nínú ìwé ìròyìn rẹ iyebíye tí à ń pè ní akéde Èkó, kí èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ tí mo fẹ́ tó bí ẹgbẹ̀rún ọkùnrin lọ́kọ nínú ayé mi lè máa ṣe ìpìtàn ìgbésí ayé mi náà fún gbogbo àgbáyé kà nínú ìwé ìròyìn rẹ akéde Èkó. Bóyá nípa ṣíṣe báyìí mo lè ṣe oore kan sílẹ̀ nígbẹ̀yìn ọjọ́ ayé mi tó kún fún òṣì ohun àrè, nípa pé bóyá èmi yóò rí àwọn ọlọ́gbọ́n díẹ̀ yálà nínú àwọn ọ̀dọ́mọkùnrin tàbí pàápàá gidi nínú àwọn ọ̀dọ́mọbìnrin tí wọn yóò wo àpẹẹrẹ èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ kọ́gbọ́n, kí wọ́n má bàa kẹ́dùn ìgbẹ̀yìn ọjọ́ ayé wọn náà pẹ̀lú omijé kíkorò lójú wọn, gẹ́gẹ́ bí èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ tí ń ké àbámọ̀ lónìí yìí, ṣùgbọ́n tí ẹ̀pà àbámọ̀ kíké mi náà kò tún bá oró mọ́ fún mi. Yéè, ó ṣe ó má pọ̀ o, ènìyàn kì í má nìkan dárò o, ṣùgbọ́n mo bẹ̀ ọ́ ọ̀gbẹ́ni oníwèé ìròyìn akéde Èkó láti bò mí ní àṣírí kan. Àṣírí náà sì ni kí ìwọ má ṣe sọ orúkọ àbísọ mi fún ẹnikẹ́ni láti gbọ́, nítorí pé bí ìwọ bá ṣe bẹ́ẹ̀ ìwọ yóò sọ mí di ìsáǹsá àti alárìnkiri ní ìgboro Èkó tí a gbé bí mi sí. Ṣùgbọ́n èmi gbà ọ́ gbọ́, ìwọ ti ṣe ìlérí fún mi pé ẹnikẹ́ni lábẹ́ ọ̀run kì yóò gbọ́ orúkọ àbísọ mi láti ẹnu rẹ. Ọmọ oníbìníran lèmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ ń ṣe ní ìgboro Èkó yìí. A bí mi sí ọ̀nà pópó Ìmàrò lọ́jọ́ 9 oṣù ti September ọdún 1882. Èmi lọmọ kẹfà fún bàbá àti ìyá mi. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi ló ṣaláìsí láti ìgbà èwe wọn, gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́ lẹ́nu àwọn òbí mi. Èmi ni ọmọ àbígbẹ̀yìn fún àwọn òbí mi. Arúgbó ara sì ni àwọn òbí mi fi bí mi sáyé. Ìyá mi pìtàn fún mi pé nígbà tí mo di ọmọ ọdún kan àbọ̀ ni bàbá mi jáláìsí, àti pé láti ìgbà náà ni ìyá mi ti ń jìyà ohun ìṣẹ́ lórí mi títí tí mo fi dàgbà nínú ayé mi. Bóyá èmi lè padà di ọmọ rere fún òun lẹ́yìn ọ̀la nígbà tí ọjọ́ ogbó bá dé bá òun. Ṣùgbọ́n àánú ńlá ṣe mí púpọ̀ láti sọ pé èyí tí èmi fi jẹ́ ọmọ rere tàbí ọmọ olùtùnú fún ìyá mi rere náà níkẹyìn ọjọ́ ogbó rẹ̀, mo padà sọ ara mi di ọmọ ìsọnù fún alàgbà ìyá rere náà. Ẹbí tàbí pàṣán èyí tí èmi lérò pé Ọlọ́run fi ń nà mí lónìí nígbẹ̀yìn ọjọ́ ayé mi, tí ẹ̀rí ọkàn sì ń dá mi lẹ́bi fún gbogbo ọjọ́ mi lónìí lórílẹ̀ alààyè. Ó ṣe igi dá lára èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́. Ọ̀rọ̀ tèmi ti kọjá ẹkún, ọ̀rọ̀ tèmi ti kọjá arò dídá, ọ̀rọ̀ tèmi ti kọjá òṣè pípa ní ìwòye ọjọ́ ayé mi. Ọmọ tí a kọ́ tí kò gba ẹ̀kọ́, ọmọ tí bàbá òun ìyá bá ń ṣe ìkìlọ̀ fún, ó yẹ kí irú ọmọ bẹ́ẹ̀ mọ̀ dájú pé ogún àjẹẹ̀jẹ tán rere àtayébáyé ni àwọn òbí òun pèsè sílẹ̀ yẹn nípa ìkìlọ̀ tàbí ìbárí àwọn òbí náà. Ìwọ kò rí èmi báyìí. Ìyá mi kọ́ mi ṣùgbọ́n èmi kò gbà. Ìyá mi ṣe ìkìlọ̀ fún mi ní ìbábà àti ìkọ̀kọ̀, ṣùgbọ́n mo yájú sí gbogbo ìmọ̀ràn rere tí ìyá mi náà
ṣùgbọ́n ẹ̀pà àbámọ̀ kíkẹ́ mi lónìí kò tún bóró mọ́ nítorí pé ìyá mi rere náà ti filẹ̀ bora bí aṣọ. Èmi nìkan sì padà di ọmọ òrukàn nínú ayé lónìí láti máa kábàámọ̀ fún ìwà ìgbọràn mi nítorí pé orí mi wúlé gidigidi fún ìkáàánú púpọ̀. Omijé àánú sì ń kán ṣòro lójú mi bí mo ti ń kọ ìwé yìí lọ́wọ́. Nítorí náà èmi yóò pa ìkáàánú mi tì sápá kan, èmi yóò sì máa bá ìtàn ayé mi ní sísọ lọ. Ènìyàn pupa fòò ni ẹlẹ́dàá mi, mo sì jẹ́ ọ̀kan nínú àwọn arẹwà obìnrin ayé yìí tí Ọlọ́run fi ẹwà ta lọ́rẹ. Aláìmọ̀ ẹwà ara mi náà lò ni ó padà sọ mí di àbòsí nínú ayé mi lónìí yìí. Mi jẹ́ ọmọbìnrin kan tí ẹyinjú rẹ̀ wú kúgbẹ́ díẹ̀. Èyí ló mú àwọn ìyàwó ilé láti fún mi ní súná àdápè orúkọ tàbí oríkì bíi ẹlẹ́yinjú ẹgẹ́. Ṣẹ̀gilọlá jẹ́ orúkọ tí ìyá tí ó bí mi fi ń pè mí. Èyí ni orúkọ tí ìyá mi fi ń pè mí láti ìgbà ọmọdé mi wá. Ìyá mi fi pìtàn fún mi pé nítorí ọrùn mi tó máa ń ṣú dẹ̀dẹ̀ nígbà tí wọ́n bá fi ìlẹ̀kẹ̀ ṣẹ̀gi sí mi lọ́rùn ló mú kí ìyá tó bí ìyá mi fi máa pè mí ní Ṣẹ̀gilọlá. Èyí ni èmi papọ̀ mọ́ ara wọn tí mo so orúkọ náà pọ̀ báyìí pé bí mo bá ń bá ọ̀rọ̀ mi lọ síwájú láìsí dá sí gbogbo ẹ̀yin ènìyàn ni yóò máa dá mi lọ́lá láti ka ìwé mi yìí. Yóò rí gbangba pé èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ ti ṣe fẹ́ ẹgbẹ̀rún ọkọ nínú ayé mi. Èmi yóò dá ọwọ́ dúró níyìí ní kíkọ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi ni tiyín ní tòótọ́ Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́.